inti a fe ba wa so ohun na ni kini awon idajo to nbe fun imafi owo pa ibose akoko na a fe ka lo mo po lohun baba leke ola o je ko ye wa npe ohun ogbero lati funle mo wa abi lati ni wa lara bi ko se pe ni ohun fe fo wa mo ni ohun si fe pe idera ohun le wa lori ki a le ma se kini ki a le ma dupe fun ninu awon ike olohun ati idera olohun to lohun ba se fun awo eru e ohun na ni pe o se ni fufun ye fun wa kilo se ni fufun ye fun wa pe ka ma se kini ki a ma fi owo pa ibose ti a ba se alwala a fowo pa ibose dipo pe a sese ma bo ibose yen abi ka bo socks yen pe a sese ma fun mi wo ese ka fowo pa bawo la se ma fowo pa ese yi a mu owo otun a fi pato osun iyen a fi pa ori ese osun ori ese otun a si fi owo osin na a fi pa ori ese osin lekan so asiko ta ba fe mu owo yen a je ki omo nika owo wa ko fe a wa mu lati bi awon omo nika ese lati ma mu owo yen a ma fi pa lo debi ti ese ti bere eleyi a le mu owo otun ka fi pato otun ka de fi owo osin ka fi pato sin lekan na bakan na to ba wun wa a le koko bere pelu kini pelu totun ka mo owo otun ka fi pa ori ese otun leyin na ka wa mu owo osin ka fi pa ori ese osin so eleyi ikosi ta le se ninu mejeji pelu majemu pe kini ko je pe ibose ta wo sese yen o je ibose to mo ti o segbin nu e ibose alawo ni abi soksi to je olowu ni o gbodo mo egbin o gbodo si nbe ibose ri de gbodo bo ese wa o gbodo se kini o gbodo bo ese wa iyen ese wa to ma fi to ma de bi kokose o gbodo bo eleketa ni pe a gbodo wo ibose yi le ori alwala lati se ni pipe ni ka to wo ibose ati koko se alwala ti a ma ti fo fumi shon ese wa ka to se kini ka to wo ibose le maje mu elele igba ti ibose to le lu lese wa da ta le fi ma fowo pa da ojo kan ati oru kan ni fun en to ba n gbe nyulu ti o se rin ajo ojo kan ati oru kan tin se 24 hours en to ba ye pe o n se rin ajo ni ojo meta ati kini ati oru meta ohun ni o le ma ni fifi owo pa ibose ni o le se da bawo la se wa fe sire a sire akoko ta wi lati gba ti a ba ti koko fi owo pa ese leyin gba ti elo lawa ba ja a sharwa latan awo ibose leyin ta wo ibose yen ton bi aya su ni abi nkan kalo lawa ja ta wa fe sharwa lami alola mi ta fe se yen ibose ta ti wo tele kalo la to ja yen a fi owo pa ibose yen ni ta ba ti fowo pa ati bere si ni sire o ijo kan ati ogun kan ta so fun wa lekan ni pe fun en to ba n gbe yun lu en to ba je pa rin ajo ni ojo meta ati awon ogun meta n lo ma sire e lapejuwe ni nsin o shalwala fun iran asuba lapejuwe gba to wa shalwala yen fun iran asuba tan o wo ibose socks ni abalawo o wo leyin gba yen alo gba to kasuba tan alwala e wa ja ni bi ago mesan aro gba ta lola e wa ja ni ago mesan aro ibose yen si wa lese o wa di ago meji la osan o lo shalwala gba to lo shalwala o fowo pa ibose gba ti o fowo pa ibose yen bawo lo se wa fe sire wa sire e pe asiko to fowo pa ibose tin se ago meji la yen ohun lo ma si to ma si pe asiko to bere si ni fowo pa ibose o ti bere niyen ko n se ago mesan ti alwala eja lo ma fi si pipa fifi owo pa ibose yi ta je wi eyan le ma fowo pa ibose to ba ye pe egbin teyan da egbin kekere ni sugbon teyan ba ti fi le da egbin nla teyan ba ti da egbin nla o ti di tulasi fun yan kiyan lo we ni iwe to ma we latoke dele en to ba bo ibose re abi akoko ijo kan oruko yen o pe alo ala e si lalaafia ti o ba ti ti nkan mi o ba ti ja alo ala yen se se kini o lalaafia ti nkan mi o ba ti ja o bo ibose yen ni
abi asiko ti o je ko to ma lo le ta ma fi fowo pa ese ojo kun ko kan fun to nge ni ilu abi arin ajo to je pe ojo meta ni atogun meta to ba ti fi pe alwala yen si lalafia ti nkan mi o ba ti ja alwala yen ṣugbọn to ba fe wa tun ibose yen wo to fe tun wo pe ah tara kokon yen ti tomo to fe tun wo lele keji o n lati se alwala ni pipe ni alwala to se pe ni o ma fi omi fo ese re mejeji to ba fo mi fo ese re mejeji tan yo se ma wo ibose si to ba ti wo ibose si a de gbianju pe awon majemu ta ti ka lakoko pe majemu ibose o gbodo mo ati nkan kan ba yen o gbodo so awon majemu yen Allons-y.